mo mọ̀ ń fi àsìkò yìí rọ gbogbo mọ̀lẹ́bí tó bá láǹfààní láti rí fídíò mi wò pé ẹ dákun ẹ bá ń tẹ́tí bẹ̀lẹ̀ jẹ́ kẹ́ ẹ sáré gbọ́ nǹkan tí mo fẹ́ sọ láàrin ìṣẹ́jú kan sí méjì péré. bó bá jẹ́ pé fídíò mi ẹyọ kan yìí ló wò tó ní wò mí mọ́ níwájú ọlọ́run àti èèyàn ó mọ̀ tẹ́ mi lọ́rùn o. ọ̀rọ̀ mọ̀lẹ́bí la ní asáré bára wa sọ. bó o lo ṣe ń tọ́jú mọ̀lẹ́bí tiẹ̀ sí bó o láàrin ọmọ ìyá sọmọ ìyá lọ́dọ̀ rẹ ṣe rí tó o ṣe bó ṣe yẹ kó o ṣe é. àwọn èèyàn kan wà tó jẹ́ wípé kò yẹ ká máa bá wọn láwùjọ àwọn èèyàn. irú àwọn èèyàn yìí làwọn tó jẹ́ pé wọ́n bọ́ sí gboro wọn ò rẹni tí wọ́n bá jà àjàdíjú ọwọ́ ajẹnu ẹbí wọn gan-an ni wọ́n ti mú ẹni tí wọ́n jọ ṣọ̀tá tó jẹ́ pé wọ́n sì sọ pé lá ìkú ni gbàsọ̀ lọ́rùn ewúrẹ́ àfi tán àbá dágbére fáyé kì í ṣayé kan ìmọ̀ làwọn jọ kíra àwọn nínú ẹbí kan náà. bọ́ ọ bá lọ mẹ́ni tẹ́ jọ jàjàdíjú ní gboro ó ṣeé ṣe kírú ìwà tó ń tọ̀ ń kẹ́ ẹ mọ́ padà fojú kanra yín mọ́ tẹ́ ẹ fi jọ jáde láyé. wàá sọ fún mi níbo lo fẹ́ sá lọ fọ́mọ ìyá ẹ níbo lo fẹ́ sá lọ fún mọ̀lẹ́bí ẹ. orúkọ tó pa yín pọ̀ ńkọ́ ẹbí tó pa yín pọ̀ ńkọ́ ìdílé tó pa yín pọ̀ ńkọ́ níbo lo fìyàn sí. ńgbẹ wàá jàjẹ́ ẹyọ kan tẹ́ ẹ lẹ́ẹ̀ní ẹ parí ẹ o ńgbò lẹ́ẹ̀tàn jà mẹ́ẹ̀ ó ti di dandan tẹ́ bá ti jẹ́ pé inú ẹbí kan náà lẹ́ ti jọ jáde àmọ́ gúnra wa ni. ọ̀rọ̀ ọlọ́run gan pé oòrùn tọ́jọ́ yìí kò gbọ́dọ̀ wọ̀ bá bínú nínú ẹ̀. bọ́ ọ bá bínú ààyè wà fọmọ ọlọ́run láti bínú ṣùgbọ́n dákun bínú mọ́ ṣe ṣẹ́ ṣèǹbẹ́mi ọ̀gbà ìwọ ọ̀gbà náà lọ fa kìtìyàn. ọ̀pọ̀lọpọ̀ yín ńgbà tán bá ń tanra wọn aláwọn ọ̀bájá o àwọn ò bínú ẹ o ṣùgbọ́n ẹni tó olóògbà jà bọ́ ọ bá gbọ́pọ́ wà ń bì kan tó sì yẹ kí ìwọ náà wà ń bẹ̀ torí epo ti wà ń bẹ̀ sọ mọ̀ pé ìwọ gan ò ní débẹ̀. níbi èèyàn burú sí ẹni tó ní ẹ̀ní jọ ṣe nǹkan kan pọ̀ mọ́ láyé ẹ̀yẹn jẹ́ kírú ẹni bẹ́ẹ̀ ó fi kú sàgbẹ́ ẹni tí ń bá jà nú ẹbí. ẹni tí ń bá jà ní ọ̀kọ̀ọ̀kọ̀ sọkún délé ẹ̀ tí ó kàwọ́ mọ́rí tí ó mọ̀ pé bàbá ń jà bí ká kúkọ́. èèyàn ló mọ̀ burú jù nú ẹ̀dá o. ẹni tó olóògbà bínú tí nǹkan bá ti pa yín pọ̀ kì í ṣe nǹkan tó máa ṣe o ò ní padà lọ́wọ́ náà kàn mọ́. àánú rẹ mọ̀ ṣe mí o. ẹ bára yín jàjàjà ẹ tún bá dórí ọmọ ara yín. ọmọ táyé ọ̀bá kan ìdíṣe mọ́ látàrí aáwọ̀ tí ń bẹ láàrin yín. ẹ dákun kí ló dé tẹ̀ bíra yín pé ṣé bọ́n ti ṣáájú ṣe ṣe rèé. bọ́ bá jẹ́ pé bọ́n ṣe ṣénu ẹ̀yìn abá ẹbí níbi tẹ́ ẹ bá. ohun tí ò dàrú kó tó depo dórí yín ẹ dákun ẹ mọ̀jì ó dórí yín fọ́kà. ṣe ni kọ́mọ ìyá lọ ṣera wọn lọ́kan ṣe ni ká bí ó ṣera wọn lọ́kan o torí ẹni ẹbí bá torí ẹ̀ dàrú alájọbí ó bí ọ léèrè. ìwọ̀nba tí mo wí yìí ó tó ọ ronú sí tó bá jẹ́ pé ọlọ́rọ̀ gbọ́ dákun só o lè ṣèrànlọ́wọ́ kan fún mi. tó o bá ti wo fídíò yìí tán bá ń gbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ kó o pè é ẹni tó ń bá jà nú ẹbí rẹ hùn ẹ̀gbọ́n rẹ tó ń bá jà hùn àbúrò rẹ tó ń bá yòdì mọ̀lẹ́bí tó ní nǹkan kan ò ní jọ dà yín pọ̀ mọ́ yẹn ìwọ dákun mú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ rẹ kó o bá ń pè é ní mo ní ń béèrè àlàáfíà rẹ ní o. ìsàrò àkọdìnwí yìí dákẹ́ ná ó tán lẹ́nu ó kùnkùn ẹ̀jẹ̀ àṣeére o torí òní kọ́ torí ọ̀la ni.